Ìwọ síbi tán lọ lónìí, á jọ wà bí. Ọlọ́run wa, irú bàbá wo lélé báyìí tí mo ti promise ọmọ pé màá pàdé rẹ̀. Jésù! Ìwọ, á jọ jókòó ni, kódà Bible gan ìrí nǹkan kan kà ń bẹ. Jesus is Lord! Kò síbi tán lọ kankan, tí mo ti mọ ibi tán lọ. Ọlọ́run wa o. Fìlà gan ti sú mi. Gbogbo mo kàn ń láàgùn láti inú ni. Báyìí, ìbá plan rẹ jẹ́ lónìí, ìbá plan rẹ jẹ́ ìwọ o. Ibi tá jọ wà rèé, ká jọ jókòó tira wa. Ọlọ́run wa o. Ọmọ sì máa rò pé ìfẹ́ wà ni. Continue. Dá mi dúró yìí. Torí Ọlọ́run, tí wọ́n bá ṣe ní nǹkan kí wọ́n fi fún bàbá yìí lógún o. Ó ti fẹ́ pa mí, Ọlọ́run. Kódà ibi tá jọ wà rèé, ó lọ ibi kankan. A jọ sùn ni o. Bíbélì kan tí mo ń kà kò yé mi. You only you waka come. Ọ̀nà ń yí Bible, ọ̀nà ń yí Bíbélì, ọ̀nà ń yí Bible. Wọ́n àti ẹ̀mọ́ ibi táwọn fẹ́ kà. Wàláhì, ó ti sú èmi gan mo ti wà. Ọlọ́run. Ó lọ kó fìlà àtijọ́ yìí ó gbé sórí. Ó ní kíní kan. Pẹ́ ń bẹ̀. A jọ pẹ́ ni. Will you keep quiet? Ọlọ́run ọba o. Wọ́n sì ti promise mi pé àwọn jáde tẹ́lẹ̀ ni o. Wọ́n ti láwọn jáde tẹ́lẹ̀ ni o. Ó rò pé ń jáde. Jáde rán àsìkò yìí. Ìlòjì kọ́ fọ́mọ lóyún nínú Nàìjíríà táwa yìí. Pregnant! Wọ́n á fi ọ́lẹ̀ kọ́ lọ fọ́mọ kan lóyún. Ọlọ́run ọba o. Tòlá yìí ti kó kọ́ńdọ̀mù sápò. Tòlá ti rẹ́dì láti lo gbogbo ẹ̀. Á jọ kúkú máa sùn lóyún.